times we react. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà la máa ń kọbi ara sí. And the moment you react, níwọ̀n ìgbà kan tó bá wá ṣe o, you lose control. O máa ń sọ ìṣàkóso nù. So you must come out with personal covenant. O wá láti jáde pẹ̀lú májẹ̀mú ara ẹni. In fact, let me quickly tell you. Jẹ́ kí n wá sọ wọn ní kíákíá o. The rulership and law. Ìdarí òfin wà fún ìdarí. They are the old paradigm. Ó jẹ́ àwọn ìgbékalẹ̀ ti láéláé. Man was not created to be ruled by another man. A ò dá ènìyàn kí ẹnìkan máa darí rẹ̀. Man in his best state. Ní ìgbà tí a kọ́ dá ènìyàn. Was supposed to do what is right by default. Ó yẹ kó máa ṣe nǹkan tó tọ́ ni. You know what is right. O mọ tó tọ́. And you are doing it. O dẹ̀ ń ṣe. That is how God has wired us. Bí Ọlọ́run ṣe ṣe wá ni eléyìí. But man by nature. Ṣùgbọ́n ènìyàn nípa ìṣẹ̀dá. Became. Ó wá di. The children of disobedience. Ọmọ aláìgbọràn. As the word of God calls it. Bí Ọlọ́run ti pè wọ́n. And needed law. Bẹ́ẹ̀ sì ni òfin. To know. Láti mọ. And to have. Àti láti ní. A form of righteousness. Ìgbé ayé òtítọ́. Which is of the law. Eléyìí tó jẹ́ ti òfin. Rooted. Eléyìí tí a ní ìfọkànlẹ̀. In the fear of consequences. Nínú ìfẹ́ ohun tó lè ṣẹlẹ̀. Many workers are not doing what they should do. Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ wọn ò ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Willingly. Pẹ̀lú fúnra wọn. But they are doing it. Ṣùgbọ́n wọ́n ń ṣe. Because of the fear of consequences. Nítorí ìfẹ́ kí ló lè tẹ̀yìn rẹ̀ jáde. If I don't do it. Tí mi ò bá ṣe. My pastor will tell me to rise up. Olùṣọ́ àgùntàn mi yóò ní kí ni dúró. In the midst of people. Láàrin àwọn ènìyàn. If I don't do it. Tí mi ò bá ṣe. My pastor will give me a query. Olùṣọ́ àgùntàn mi yóò fún mi ní ìwé. And because I don't want that. Àti dẹ́rẹ́fẹ́ mi ò fẹ́ eléyìí. Let me just do it. Jẹ́ kí n ṣàṣe. So what you are doing. Ohun tó wá ń ṣe o. He is being controlled. O ní pé à ń darí rẹ̀. By an external stimulus. Nípa ohun tó wá láti òde. It is not original. Kì í ṣe ohun tó jẹ́ ojúlówó. It is not intentional. Kì í ṣe ohun tó mọ̀ ọ́ mọ̀ ṣe. It is fake. Ó jẹ́ ohun tí kò jojúlówó. In fact, the mafia. Kí ikú sọ fún àwọn adarí. The hierarchical. Nínú àwọn tó. The mechanical. Nínú àárẹ̀ ènìyàn. The contractual leadership and service model. Ní ọ̀nà tí a fi ń gbà ṣiṣẹ́ àwọn adarí. Are products of the fall. Ó jẹ́ ohun tó fa ìṣubú. Man in his best and righteous state. Ènìyàn ní ìpele tó yẹ kó wà. Does what is right. Ó ṣe ohun tó tọ́. Not as a response. Kì í ṣe gẹ́gẹ́ bí. To any external influence. Ohun tí ẹnìkan ṣe láti ta. But because it is the right thing to do. Ṣùgbọ́n nítorí pé ó jẹ́ ohun tó tọ́ láti ṣe. Can I have a shout of hallelujah today? Hallelujah. But grace and truth. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ àti òtítọ́. Are the new paradigm. Ó ní ìgbékalẹ̀ tuntun. Grace and truth. Orí ọ̀fẹ́ àti òtítọ́. The Bible says, for the law was given through Moses. Torí pé Olúwa ní pé a fi òfin. But grace and truth came through Jesus. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ àti òtítọ́ wá nípa Kristi Jesu. For the grace of God that brings salvation has appeared unto all men. Teaching us to deny ungodliness and worldly desires and live sensibly, righteously and godly in this present age. Orí ọ̀fẹ́ ọlọ́run ti farahàn, ó sì mú ìgbàlà wá fún àwọn ènìyàn. Ó sì ń kọ́ wa láti máa fi ohun tí kò tọ́ sílẹ̀ àti ohun ìwà ti ayé láti máa gbé ìgbé ayé òdodo àti ohun tó tọ́. And when grace does its work. Nígbà tí orí ọ̀fẹ́ bá wá ṣe tẹ́ kó ṣe. We become zealous. Àwa di ẹni tó ní ìtara. Unto good work. Sí ohun iṣẹ́ rere. So the Bible says we become zealous. Bẹ́ẹ̀ kó wa di ẹni tó ní ìtara. Unto good work. Sí iṣẹ́ rere. Not that I am acting. Kí ló dé bí àmọ̀ nǹkan ṣe ń sọ ọ́ kí ṣe. Pastor Bino will say. Lóòótọ́ Pastor Bino máa sọ. So when Pastor Bino is there. Tí Pastor Bino wà nbẹ o. I am doing everything. A máa ṣe gbogbo ẹ̀ dáadáa. I am cool. Mo tẹ́lẹ̀ tẹ́lẹ̀. I am calm. Mi ò bá ọjà. I am gentle. Mo ra jẹ́ lórí rẹ̀. I am sweet. Ẹni tó rẹ̀ lẹ́ni mi. But when Pastor Bino is not there. Ṣùgbọ́n Pastor Bino bá sí nbẹ o. It is Pastor Adu that is there. Pastor Adu ló wà níbẹ̀ nsìn. Then I do whatever I like. Wọ́n ṣe ohun tó bá wù mí ń gbà náà. When you allow grace. Nígbà tó bá gba orí ọ̀fẹ́ láàyè. To do its work in you. Láti ṣe iṣẹ́ nínú rẹ. It doesn't matter who your leader is. Kò ní fi ṣe ń tádàrí rẹ̀ ń ṣe o. You do what you are supposed to do. Because it is the right thing to do. Àti pé òun ló tọ́ fún ọ láti ṣe. Can I have a shout of hallelujah today? Hallelujah. When we come to know the Lord. Nígbà tá a bá mọ Olúwa. We now by nature. Nípa ìṣẹ̀dá. Become the children of obedience. Àwa di ọmọ ìgbọràn. We obey God. A máa gbọ́dọ̀ sọ Ọlọ́run lẹ́nu. Expressly. Life see ìfipáṣe. This blessed state of transformation. Igba ibukun iyipada yi. Brings color to our worship.
O ma mu awo to dara ba ijosin wa. Makes our service beautiful. O je ki ise isi wa ko rewa. Makes our leadership authentic. O je ki idari wa ko je ojulowo. Changes our operating system. Kaso to fun wa o yi ohun gbogbo pada nipa wa. Have you made this shift? Se o ti wa mu ise yin pada ibi? Are you a good steward of your liberty? Se iranse abi iriju to dara ni obi? Your character is revealed in the way you use your liberty. I have the grace to do whatever I like. I can come to the Sunday school. If I want to teach, I teach. If I don't want to teach, right. Church is a place where you do whatever you like. The Bible says you have that liberty. But make sure you don't use that liberty to fulfill the lust of the flesh. Because when grace comes upon you become zealous unto every good work. The stewardship of grace. Through personal covenant. As you grow in grace and in the knowledge of our Lord Jesus Christ, you come to a place where you begin to provide additional reinforcement to your soul to stay impermeably righteous. You come to the place of personal covenant, the place of resoluteness and absolute conviction. You win yourself and your service and leadership from manipulations, from self-deception, from susceptibility to temptation, from emotional instability, from intentional acts of disobedience, from idiosyncrasies of men, from inconsistencies, from human preferences, from human wisdom, from service, from title and position consciousness, from incentive induced performance, from willpower experience. Your faith has found a resting place. Your root is deep. Offense has no grip over yourself. You are stable. Your state is unalterable. You act in righteousness, not reacting to unrighteousness. You are fully covered by your personal covenant, and you are well positioned to be a steward of the grace of God. Without personal covenant, you cannot be a good steward of the grace of God. Without personal covenant, you cannot be a good steward. The flesh will mess you up. Because flesh will always break the flow. Let me quickly tell you three things that you begin to do when you break through into this personal covenant. Number one is personal management. You don't need a leader to tell you or monitor you to do the right thing. I want you to turn to the person by your side and say, you don't need a leader. Oh, come on, come on, come on. Tell that person you don't need a leader to monitor you to do the right thing. Some of you are oh, you know, I'm going to go. Let's talk with me. Let's show to Dara. You know what is right. Oh, my God. And you set up self-imposing principles. Oh, see what? See what? I want you to know. To do it faithfully. Let's shape a wish. And consistently. Article 10. Proverbs chapter 6. We are very careful. 6 to 8. Yes, then go to hands, you sluggard. Consider our ways and be wise, which having no captain, overseer, or ruler, provides our supplies in the summer and gathers our food in the harvest. We are very careful. Ese kefa si kejo. Oni to erun lo iwo ole. Ki esi ise re ki iwo ki o si gbon. Ti ko ni onidajo alabojuto tabi alakoso ti npese onje mi be. With your I will and I will not. By the grace of God, as you hold fast to your integrity about sex, it's not a law. Don't go to the house of the person that you are courting.
Don't switch on your computer and you are going to a porn site. Mato, you are a ruara ni baasha ele ti no ma la si ti oda. Come up with your own self-imposing principle. O ti wa gbe ilanu ara re sile. I will not. Mi o ni se. Be in the same room with the opposite sex. Simba benu yara kana pelu eni tojo obirin. Come up with self-imposing principle. Wa wa ni awon ilanu ara ti re. About money. Nipa owo. About ministry. Nipa ise ranse. About punctuality. Nipa tete dede. About relationship. Nipa ibasepo. With authority. Pelu ase. About leadership. Nipa idari. About your family. Nipa idile re. Because emotion is wide. Nitori pe ise re ni o de onjo lagbara. You can only tame it by personal covenant. O le fun ni ikura ni ijaru ni So, manage yourself. It is not the law imposed by any leader that is managing your life. You want so fit a compa leri re ni pa dari kokon. You managing yourself. O sakoso ara re. It is not the law imposed by any organization that is managing your life. Ki wa se ofin ti egbe ile ise kan wa kan pa le olori rara o. Number 2 is honest. Ikeji oni sise on gogo lapapo. You serve and lead with a sound spirit. Wa ma dari be ni wa ma se isin pelu okan soul. Okan to foko bale. Sound body. Ati ara to wa ni sokan. You are authentic in your being. Ninu isesi re o je ojulowo. You are predictable. O je ni ti o se so nkan to be. You are full of wisdom. O wa ko fun ohun. You are sound in your being. O je ni to wa digbi ninu ohun to be se. You are not thinking crazy. You are not acting crazy. O kan ruru lo to lodi o wa to lodi. You are whole. O pe lokan ninu ara. There is alignment in your being. Iseda re o papo si oju kan. Your spirit is receiving. Emi re n gba. Your soul is thinking. Okan re ronu. Your emotion is feeling. Sese si re ni molara. Your mind is thinking. Okan re ronu. About what you have received in the spirit. Nipa ohun to ti gba ninu emi. And your body is acting it out. Ara re si wa n gbe jade. In your soul there is no disunity. Ninu okan re ko si itoje. In your being there is no disunity. Ninu ara re ko si aini isokan. You are sound. O pe. Number 3. Iketa. Purposeful living. Igbe aye to ni ete. You live intentionally. O ma mo mo gbe igbe aye re. You do not run a rat race. O ni ma sa ere ti o ni itumo. You do not run other people's race. O ni ma sa ere awon elomiran. Personal covenant has sifted your life of irrelevance. Ma je mara ni o ti wa gbo o ti ju aye re. You cannot be drawn into frivolities. A le pe o si ohun ti o to. You are focused. O ni ifojusun. You are guided by purpose. And dare re nipa ete. You see the overall picture. O ri gbogbo aworan na. And you commit to it with passion. Be ni o si wa fe are. You live within the covenant edges. O n gbe aye re nipa majemu na. Oh, you manage yourself. Oh, o sakoso ara re. You are sound in your being. O gbe ninu ara re. You are focused in everything. O ni ifojusun ni ohun gbogbo to n se. By self initiated and self imposed principles based on the word of God. Nipasẹ awọn ofin ati awọn ilana to gbe kara re ninu oro Olorun. Let me end with practical principles. Je ki wa pari re pelu awọn ilana ti a le gbe igbese re. On developing personal covenants. Nibi a ti le se majemu ara eni. I'm just gonna run you through. Emi yoo kan mo sa lo sinu. And you get the tape. O si gba foran re. Number 1, you must be born again. Ohun akoko gbọdọ di atunbi. You cannot fake it and make it. O le se ayidayida re ko si nesi. It is genuine repentance that brings you into a covenant relationship with God. Ayipada to to lo ma mo wonu ma je mu pelu Olorun. Number 2, ikeji. You must engage yourself. Bọ́lá fi ara rẹ. With meditative study of the scriptures. Kún fún ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run. You read the scriptures with the mindset of obeying whatever it says. Wà á ka ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú wípé o fẹ́ gbọ́ràn sí. Then you convert the scripture to instruction of wisdom. Nígbà náà o wà á yí ọ̀rọ̀ Ọlọ́run sí àwọn ìlànà ti ọgbọ́n. And to your personal covenant statement. Àti sí àwọn ìjẹ́wọ́ májẹ̀mú ti ara rẹ. For example, one day I was reading Hebrews chapter 3:1-6. Fún àpẹẹrẹ ní ọjọ́ kan mò ń ka Hebrew orí kọkànlá ẹsẹ̀ kẹfà. That Moses was faithful. Hebrew orí kẹta Moses jẹ́ olóòótọ́. Because he was thinking about what would be said about him afterward. Nítorí pé ó ń ronú nípa kí la ó sọ lẹ́yìn ọ̀rẹ́yìn mi. And I came up with this personal covenant for myself. Mo wá jáde pẹ̀lú májẹ̀mú ara ẹni. I, Sunday Adu. Èmi Lánrẹ́ Akínlóye. Will be faithful.
No matter what. Because when you consider the testimony of what will be spoken afterwards about you, you will be faithful today. So I have this personal covenant that I will be faithful no matter what. So that when people are talking about Sunday Adu in generations to come, they'll be talking about my faithfulness. So when you think about the generational implication of what you are doing today, that will make you to be in alignment with God's will. I have another one. I said God will not bless me with more, and I give less. The personal covenant that I have. God will not bless me with much, and I give less. Number three, turn your personal mistakes into personal covenants. Don't beat yourself down over an error. Instead, repent. Seek the knowledge of what is right. Why, mon toto? And turn it into personal covenant. Cause it's also imagine what I for permanent victory. One of my friends said something very profound. He said, one of the greatest assets you have is the ability to fix what was messed up yesterday. Take for example, you stole church money. As a worker, as bad as that was, you don't want to pitch your tent there. You say, Lord, I have done this against you and against the church. Forgive me. And after that, you make a personal covenant that from now henceforth, I will never, under any situation or circumstance, touch what does not belong to me. And you begin to live by that. Can I have a shout of hallelujah to that? Hallelujah. Number four, identify your areas of inconsistencies. Refuse to make excuses for them. Seek for the truth and turn them into personal covenants for permanent victory. The area of your inconsistency is that area that needed to be covered by covenant. Number five, read biographies of men of like passion. Learn from their mistakes and their successes and form a personal covenant. Number six, turn life experiences into personal covenant. Number seven, turn rema into personal covenants. Number eight, use personal covenants as self-control or reminder mechanism. Number nine, disclose your personal covenant from time to time to hold yourself accountable and to punish others to hold you accountable. Number ten, have a personal covenant journal and revisit them from time to time. For example, I have more than 50 personal covenants in my iPhone about money. For example, I don't accept gifts from those that are not tithing. Is a personal covenant. How will you steal from God to bless me? It's a personal covenant. I have a personal covenant. I'd rather die than to touch God's money. It's a personal covenant.
So it doesn't matter the money you place before me. Kò wá ní fi ṣe irú owó tó fún mi. I have raised my hand before the God of heaven. Mo ti gbé ọwọ́ mi sókè sí Ọlọ́run ọ̀run. I have made a personal covenant. Mo ti dẹ́ mọ́jọ ìmọ̀ra tèmi. It's only my wife. Ìyàwó mi nìkan. It doesn't matter whether you are shaking your butt before me. Kò ní ohun tó ń ṣe bá máa jù rírẹ níwájú mi. I'm under a self-imposed rule. Mo ń bẹ lábẹ́ òfin tí mo kàn ń pa fúnra mi. People fall because they have no personal covenant. Àwọn ènìyàn ńlá wọn ń ṣubú nítorí pé wọn ò ní májẹ̀mú ara wọn. Or they have carelessly desensitized themselves. Tàbí nítorí àìkíyèsí ara wọn ti sọ ọ́ nù. To their personal covenant. Wọ́n ti sọ àwọn májẹ̀mú ara ẹni nù. Let me end. Jẹ́ kí n wá parí rẹ̀. With this statement. Pẹ̀lú ọ̀rọ̀ yìí. Imagine a situation. Ní ìwòye ìṣẹ̀lẹ̀ kan. Where every worker and leader. Níbi tí òṣìṣẹ́ kọ̀ọ̀kan àti adarí kọ̀ọ̀kan. Has a personal covenant. Tí wọ́n ní májẹ̀mú ara ẹni kọ̀ọ̀kan. To be sexually pure. Láti mọ́ nípa ìbára ẹni lòpọ̀. We will have no incidents of sexual immorality in the church. Wọ́n a ò ní ní ìfarahàn ìwà ìṣe ti ẹ̀ṣẹ̀ nínú ìjọ. Imagine a situation. Ẹ̀yẹ́ ká ní ìwòye. Where every worker and leader. Tí òṣìṣẹ́ àti adarí kọ̀ọ̀kan. Has a personal covenant to be financially honest. Wọ́n ní májẹ̀mú ti ara wọn láti jẹ́ olóòótọ́ ní tọrọ owó. We will have no incidents of financial impropriety in the church. Àní wá máa ní pẹ́nìkan kówó jẹ nínú ìjọ Ọlọ́run. Imagine a situation. Ẹ wá wo iye ẹ̀wọ̀n. Where every worker and leader. Tí òṣìṣẹ́ àti adarí kọ̀ọ̀kan. Has a personal covenant. Wọ́n ní májẹ̀mú ti ara wọn. To pay their tithes. Láti san ìdámẹ́wàá wọn. And support the work faithfully and fully. Àti láti ti ṣe lọ́wọ́ lẹ́yìn ní kíkún àtúntò. With their substance. Pẹ̀lú ohun ìní wọn. We will have no lack in the church. A ò ní ní àìní kankan nínú ìjọ lọ́wọ́. Imagine a situation. Ẹ jẹ́ ká ní ìwòye ìgbẹ́ kan. Where every worker and leader. Tí òṣìṣẹ́ àti adarí kọ̀ọ̀kan. Has a covenant of obedience and submission to spiritual authority. Wọ́n ní májẹ̀mú àti gbọ́ràn àti tẹríba sí àṣẹ ti òṣìṣẹ́. Àti sí ìran. We will have no incidents of breakaways from the church. A ní ní ohun tó mú káwọn máa yapa kúrò nínú ìjọ lọ́run. Imagine a situation. Ẹ wá wo ipò kan. Where every worker and leader. Tí òṣìṣẹ́ àti adarí kọ̀ọ̀kan. Has a covenant of winning souls. Tó ní májẹ̀mú àti máa jèrè ọkàn. For Jesus. Fún Jésù. We will have no numerical stagnancy in the church. A ní ní ìdádúró lójú kan nípa ìjọ lọ́run. Imagine a situation. Ẹ káwọ ìpele kan. Where every worker. Níbi tí òṣìṣẹ́ kọ̀ọ̀kan. Has a covenant of doing their personal devotions. Tó ní májẹ̀mú àti máa kà Ọlọ́run fún. We will have no dryness and carnality in the church. A ní ní gbígbé àti ìwà ara ẹni ìjọ lọ́run. Imagine a situation. Ẹ káwọ ìpò kan. Where every worker has a covenant of running their home. Níbi tí òṣìṣẹ́ ọkọ ti májẹ̀mú àti máa dá ilé wọn. According to the principles of the scripture. Gẹ́gẹ́ bí ìlànà ìwé mímọ́. There will be no family feud in the church. Kò ní sí ìjà nínú ìdílé nínú ìjọ. Imagine a situation. Ẹ káwọ ìpò kan. Where every worker and leader. Tí òṣìṣẹ́ àti adarí kọ̀ọ̀kan. Has a personal covenant. Tí wọ́n ní májẹ̀mú ara ẹni. Of doing what is right by default. Láti máa ṣe ohun tó tọ́ láì fún wọn. There will be no ministerial burnout in the church. Kò ní sí pé ìránṣẹ́ Ọlọ́run kan. I could go on and on. Mo lè tẹ̀síwájú bẹ́ẹ̀. The result shows. Ó wá fi hàn pé. A place of personal covenant. Ipò tàbí ipa tí májẹ̀mú ara ẹni. In leadership. Nínú ìdarí. And Christian service. Àti iṣẹ́ ìsìn Kristiẹni. I have a good news. Mo ní ìròyìn ayọ̀ kan. In John 1:16. Nínú ètò àròrí kìíní ẹsẹ̀ ẹ̀ka ìlú ogun. The Bible says out of his fullness. Mélòó pé nínú kíkún. We have all received grace for grace. Gbogbo wa ti gba orí ọ̀fẹ́ fún orí ọ̀fẹ́. It takes grace to get grace. Ó nílò orí ọ̀fẹ́ ká lè gba orí ọ̀fẹ́. It takes grace to get grace. Orí ọ̀fẹ́ la fi ń gba orí ọ̀fẹ́. It takes grace to get grace. Orí ọ̀fẹ́ la fi ń gba orí ọ̀fẹ́. It takes grace to get grace. Orí ọ̀fẹ́ la fi ń gba orí ọ̀fẹ́. To be a good steward. Láti jẹ́ ìrìjú tó dára. Of the grace of God. Tí orí ọ̀fẹ́ lọ́run. Ask for the grace. Béèrè fún orí ọ̀fẹ́. To work in your personal covenant. Láti máa rìn inú májẹ̀mú tara rẹ. Have personal covenant. Ní májẹ̀mú ara rẹ. About punctuality. Nípa títí dèdè. I have a covenant. Mo ní májẹ̀mú kan. My own time. Àkókò tèmi. It's 15 minutes before the time. O ní ó kú ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún. I don't need a pastor to tell me that. Wọn ò nílò ẹnìkan láti sọ ilé fún mi. I'm under that self-imposed rule. Mo wà lábẹ́ òfin eléyìí tí mo gbélé ara mi yìí. I don't look at worthless things. Wọn ò kí ń wo ohun ti ayé. I don't read worthless things. Wọn ò kí ń wo ohun tí kò ní ìtumọ̀. So you don't have to police me when I'm before the computer. Nítorí náà wọn láti gbé ohun ìdíbàjẹ́ sí. I am under personal covenant. Mo wà lábẹ́ májẹ̀mú ara ẹni. I challenge you worker. Mo bí ọ ní ìjàgbọ̀n ṣẹ́. I challenge you leader. Mo jẹ́ nílẹ̀ ẹ̀yọ adarí. Create self-imposed rule. Wá òfin tó o máa gbé kára rẹ. Oh my heart burn. Ọkàn mi ń gbóngbóná. When the DGO was ministering. Nígbà tí DGO tí wọ́n ṣàṣẹ. I was talking about pastor stealing. Wọ́n yìí sọ nípa àwọn olùṣọ́gun tó ń jalè. Talking about immorality. Wọ́n sọ nípa àwọn ìjìnlẹ̀ ẹ̀ṣẹ̀. Oh I said wow. Wọ́n ní wow. Come
up with personal covenant. Wa pelu majemu ara re. I will. Wo se? Or I will not. Tabi wo ni se? Abraham said, I have raised my hand before the God of heaven. Jacob said, "Come, must be a war." I'm not going to take anything from you. You be wo ni gbo nkan lowo re. Jesus is Lord. Jesus ni Oluwa. Everybody shout, Jesus is Lord. Let me give you personal steps that you have to take. Determined to make the switch from law to grace by faith. Number two, determined to learn from hands and begin to operate with the mindset of no captain, no overseer, no ruler. Go and learn from the hands. Many of us, we need pastor to tell us what to do. We need an overseer. God said, go and learn from the hands. No overseer. No leader. But they are doing what is right. Pursue self-management. Wholeness and living by purpose. Sit down and ask self-probing questions about where you are on the three breakthroughs and chart a new course from where you are to where you are supposed to be. Take the practical tips one by one and skillfully walk around them to create your own personal covenant. Write out your I will and I will not. About sex, about money, about people. I'm not going, no matter what you say about my leader, I'm not going to join you. I don't speak ill of my ruler. No. My own personal principle. Another personal principle. I don't defend lies. If you speak lies about me, I don't answer. Because I don't defend lies. And live constantly in the bubble of His grace. It takes grace to get grace. Oh Father, I thank you for giving me this wonderful opportunity to minister to your people. Father, I pray that you, the Lord, will give them the grace to do these things. Amen. To come with self-imposed personal covenants. Amen. To walk right before the Lord. Amen. So that we can take this walk into the next level. Amen. We begin to operate without ruler. Amen. And without overseer. Amen. But by personal covenants. Amen. In Jesus' name, I have prayed. And let the people of the Lord shout amen to the glory of God. Amen. Thank you for listening. Thank you, Lord.